ẹka sọ̀rọ̀ ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa ẹ̀dẹ̀ ká lẹ́ ní àwọn ibì kọ̀ọ̀kan a dẹ̀ kí àwọn kan náà pé wọ́n kàárọ̀ bẹ́ẹ̀ a kí àwọn kan pé wọ́n kú ìrọ̀lẹ́ ó dìpẹ́ǹ lórí gbogbo ibi tí ẹ bá ti ń wò wá ní gbogbo àgbálá ayé ká fàtà àwa olólùfẹ́ yín náà ni a tún dé gẹ́gẹ́ bí a ṣe ń dé ní gbogbo ọjọ́ sunday pẹ̀lú ètò tí a mọ̀ ní tàpẹ̀ ní olùdásílẹ̀ fuji ètò tí gbogbo ayé tí wọ́n yọnu sí ní ọwọ́lọ́wọ́ kó tó di pa máa bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká kíra wa pé a kú ìpalẹ̀mọ́ ọdún tuntun ọdún 2021 ọlọ́run ọba tó jẹ́ kí ẹ̀mí wa kí ó parí eléyìí níbi tí ó kù sí ẹ̀mí wa máa parí ẹ̀ ní agbára ọlọ́run ó ti ṣọ́jú torí mo believe pé gbogbo wa pátápátá ni ọlọ́run nífẹ̀ẹ́ so ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ eléyìí tó ti ń lájá òun náà la máa wọ inú ọdún tuntun ní ọlá láwọ̀ lákòóta wọn ò ní túfọ̀ ẹnìkankan fúnra gbogbo àwọn tí ọlọ́run bá dẹ̀ sọ wípé kí wọ́n níbi àìsàn kan tàbí méjì tí wọ́n bá tù nínú àgọ́ ara ọlọ́run ọba ó máa wọ ọlá òní ó máa wo gbogbo àwọn ọmọ tuntun tí wọ́n bí tí wọn ò tí ní ẹsẹ̀ lọ́rùn ọlọ́run ọba máa mú wọn ní àràdá àwa olólùfẹ́ yín náà ni a tún dé gẹ́gẹ́ bí a ṣe ń dé ní gbogbo ọjọ́ sunday tí ẹ máa ń bá wa dá sí ètò a lot of things náà ló tún wà lónìí tí a máa treat bẹ́ẹ̀ ni because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí àwa ṣe máa ń sọ fún yín pé gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú legacy ààrẹ dr sikiru ayinde ọlámbíwọn nínú agbájẹlọlá balógun barusati òun ni ó jẹ àwa ní ogún olùdásílẹ̀ fuji kò ní ẹ́bà bá ọ̀bọ̀jà òwúrà bó tilẹ̀ wù kí ó mọ because nǹkan tí a gbé dání òun ni àwa gbájúmọ́ so bọ́tá bá wá rí nǹkan kankan tó jẹ́ pé ó bá fẹ́ stay in anything that has to do with ààrẹ dr sikiru ayinde ọlámbíwọn nínú agbájẹlọlá balógun barusati dandan ni kí a try kí a kọ́ a dẹ̀ máa lè kọ́ náà ni politely because we were not brought up in such a way tó jẹ́ wípé ká lè máa bá ọ̀bọ̀já wúra wò so ever a believe pé gbogbo àwọn tí ọ̀rọ̀ bá yé a ní láti jẹ́ kó yé wọn ni because nǹkan tí àwa ò bá rí ní orí ètò yìí a ní sọ rárá ìyẹn ni olùdásílẹ̀ fuji fi yàtọ̀ sí gbogbo àwọn tí ó kù kò dẹ̀ sí wọ́n dẹ̀ sọ pé tí òwe bá jẹ́ tẹni tí kò kí ń ṣe àìlèjà barista náà sọ dáadáa ó ní sún fún mi bàbá oníkàlẹ́dà tọmọ náà bá kàn kiri ńkọ dandan ni kó yíjú but tá a bá yíjú a tún máa jẹ́ kí wọ́n mọ̀ náà ni pé no nǹkan tẹ̀ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀ tàbí nǹkan tẹ̀ ń sọ yẹn báyìí òun ni ó ṣe rí so a ní bá ọ̀bọ̀já wúra like I said nǹkan tí kò bá kàn yé àwọn èèyàn òun la máa jẹ́ kí ó yé wọn because gbogbo ẹni tó bá ti mọ̀ barista náà ti sọ láti ọjọ́ tó fi àwa èmi ò jẹ̀ tara yín ṣe lọ́hùn o kàkà bẹ́ẹ̀ wọ́n tara yín ṣe lọ́hùn so a máa ti ara yín a máa fi sin ọlọ́run náà ni because I believe pé bó ṣe yé wọn mọ́ òun ni wọ́n ṣe ń sọ̀rọ̀ wọ́n dẹ̀ rílì although náà wọ́n rílì challenge wa náà ni pé àwọn fẹ́ rílì gbọ́ látọ̀dọ̀ olùdásílẹ̀ fuji so I dey need any choice than to let them know because èmi máa ń sọ kinní kan kò kí ń ṣe ọ̀rọ̀ ìjà ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni kò mọ ìyànà bí mọ́mọ́ sálárí wa sálà nígbà tó wà láyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ nìyí wọn ò mọ jésù kristi náà nígbà tí ó wà láyé so ẹni tí kò bá dẹ̀ nǹkan téèyàn ò bá dẹ̀ ní ibi tó bá yé èèyàn mọ lẹni ìyá sọmọ but tán bá dẹ̀ ti wá bá wa wípé nǹkan báyìí dandan ni ká lẹ́tọ̀ wọn on nǹkan tí kò yé wọn so we gonna go into some details today náà ní agbára ọlọ́run so that people have been calling left and right láti bí ijọ́ mélòó kan pé ṣàgbọ́ ètò kan tí ẹnìkan ń ṣe tó ń try láti ta sí wa tàbí tó ń try láti sọ nǹkan kankan tí kò yé àwọn èèyàn tàbí tó ń try láti máa change mind àwọn èèyàn but tí nǹkan ò bá yé èèyàn èèyàn máa béèrè ní kò kí ń ṣe kó máa fi dá bí controversy sílẹ̀ because tá a bá ti jẹ ìkuru pé kó tán láwo I don't see any reason tó jẹ́ pé a tún máa padà bọ̀ wá
si ori e o de le je pe nte yin royi pe boya e ngbija eh awon yoruba man so won ni omo osan lo fe ma kokonpo ba eni yi because en ti a so to je pe le ropo boya e ngbija yi mi o ropo ran yin de gbogbo bi ti e lo. So we have to lecture ourselves today on so many things ti ko ye yin. So mo dupe lowo gbogbo eyin olulufe olugasile fuji kaakiri agbalaye oruko temi ni Otunba Olatokunbo Okunola ti mo si ntuko eto yi ni owo bye. Bo gege bi se wa e ma ba wa e ma ba wa share e ma share e ma ba wa share eto yi e ma ba wa share ke de ma ba wa click love ke ma ba wa share. Bo ko to ju pa bere gege bi se wa a bere pelu bismillah Ramon Iroyin. Bismillah Ramon Iroyin. Ina te no kale ka sara fa sale yo ka wale ari no sha ni aka wa la se gidi gan ni e je ka wonu agba mi eto be ni o ni alejo kan na ti ma interview later today. Yes be ni e de ma try lati gbo orisirisi nkan te tun gbo ri nipa re Dr. Sikiru Ayinde Barrister e ma gbo ni enu alejo wa yen bo ko to digba yen akoko ma treat nkan to wa nle nu a de ma yoyan na orisirisi e je ka kokko pe o ni suwaju na ko to ju pe apada bo wa ki gbogbo eyin ololufe are Dr. Sikiru Ayinde Barrister te ti wa ni ori eto bayi e se gan ni alakola lorin wa o sikiru alakola lorin wa alakola lorin wa
Yeah.
Obviously, Facebook ti gba nkan lo soke, but e je ka ko be lori Alhaji Abiodun Wasiu, omo iya eleko Adesina Omotosho, e ka bo si ori eto oludasile Fuji. Mo fe je ka se papapa ni enini. Ajia Modia Teti from Cairo, welcome my dear sister. Lanre Olatuji Ganiu Isiaka, awon eyan po lorisirisi, e se gan ni Richard Olaitan. Mami Adetutu Folashade from Paris, Ekabo, Masi Ori Eto Yin Eto Oludasile Fuji. Ishokan Yoruba. Anyway, today is going to be the last time ti mo ma le so nipa important so. Te ba so pe I'm promoting Fulani, agreed. Ki lo fi ye yin gan pe mo da side mi o ki se Fulani. Yes. Abi ki lo fi ye yin gan pe mi gangan fura mi gan tori pe mo so Yoruba mi o ki se Fulani. What we are talking about is all of us ni Yoruba ni one Nigeria. So mi o dero boye ke ma wa sori platform yi ni every time ke ma so pe boya mo mura bi Fulani tabi mo mura bi bi Hausa or something. That is my own personal opinion. Personal kini mi ni pe ki mura bi ba se fe. So te ba de ro pe fe ma fi yen blackmail me or intimidate or something. I wouldn't want to, it's not in my own nature to block anybody. So e ma je ki awon eyan kon wa so pe kon push me debi kon wa so pe I have to block you. Te ba mo yi pe you are for this program. Nkan ta ba se nbe to ba ndun ma awon eyan nu o na ni keyin na gbadun ke de ro awo peacefully because te ba so ru nkan ba e kan pera yin ni sokan Yoruba. So se ta ba ni Yoruba yi na se bo se fe sokan lele igba ele tun ma ma so pe nikan o mura bi ijebu. You can mura bi ogun you can mura different kini so need gbogbo eleyi se gbo ejo e ma je ki e ko tun wa yin mo lori program yi thanks so much Ishokan Yoruba Yoruba ma gbe gbogbo wa o e se gan ni Isola Ogundele e kabo Shakiru Agunbiade e kabo sori eto oludasile Fuji Ige Olusegun Fausia Adebola our own advisor Alagba Friday Wahid Olaore from United Kingdom e kabo si ori eto oludasile Fuji e alagba Adeni Ijayoba from Chicago e kabo
My brother, Prince Ademola Tobaru, welcome, welcome, welcome. Ekabo, Olori Fatimo, Oyede Azan, Ekabo Siyoreto, Oluda Sile, Fuji. My brother from Ilorin, Abdulaziz Abayomi Ismail, Ekabo. Alaji Eshobo Wale, Ekabo Sa, Eku Ife Gogogba. Thanks so, so, so much. Eshe Gidigoni, Adeni Yo Labi Adetono, Ekabo. Tayo Ahmed, Erasa, Ekabo Siyori Etoyin, Eto Oluda Sile, Fuji, Eshe Goni. Taufik, Omu Iyadun, Solomon Olabi, Aji Atiti Abdulaziz Oki, welcome ma, Ekabo Siyori Etoyin, Eto Oluda Sile, Fuji. Olorun ma nife yin na isokan yo mental slavery is a bad thing to have for promoting Fulani culture. Anyway, that's your own personal opinion, sir. E se gan ni Adeni Ijoke Ekabo Bami Olasunbo Abbas Ekabo sori eto yin eto oludasile Fuji. E se gidi gan ni. E se gan ni Taufik Omu Iyadun. E se gan ni Ekabo Akanbira Rafiu Fola on. E se gidi gan ni Ekabo sori eto yin eto oluda sile Fuji. Ekabo, Ekabo. Yeah, e je ki ma si ki eyin te wa lori platform later because we don't have much time to waste today. E je ka go straight to the point and all. Enora my ikokoko nsele ni ori platform lati bi ijo meta seyin sin. Normally mi o ba mati e ti dasi because a lot of people have been calling me to that particular program. Koto di pe mi na wo ni eni. But I wouldn't have even mentioned, I wouldn't have even dabbled into that because I'm not programmed towards that. But one man so pe I leja o ni itababa mi ko de bi yi. That's number one. Number two ni pe ni Nigeria yi a kin pe so iro di oto. Because they don't mention oruko mi pe oludasile Fuji oriri yen so igba to je pe to ba gbe awon olorin wa a ma dobale a ma se kube kube ki won le ba ki tabi owo to nri gba lowo won fun baba wa kan ti won je AJ or something Ayo Jamiu agbayin o ma di ale lagbaro Olorun sugbon nigba mi ma nwa to je wi pe eyan ma nse nkan kokan gege be mi se ma nso tagbalagba ba nse nkan gba mi even to ba ti e je baba yan ti o ba nwu iwa ti ko ba da eyan ma nso fun won ni pe nkan te nse idadi e ba ma ti se e ti dagbaju iru nkan bayi lo but to ba ti wa di pe nkan te yan ma ma lai loruko yan odo na mommy dada ni nkan te ba mommy gbogbo nkan te nso lori program yin ni eni eba ti mama so be ni yes iyato wa gidi gidi gan laarin mi ati because ti program te yin se ateri te yin se fun o yato si program te mi se because the program te mi se iyato ti mo so pe wa nbe ni pe eyi te yin se program fun te ba wo ojo ori te ni e gan fi ju yin lo ko gbadu bi odun meta lo iyen ni pe ejo wa ni the same rank. So at this time te ba le ma e te mi de se program nitori e baba o lo je fun emi even nigba when he was alive bi mo se ma so pe pe follow program yi mi o ni anything lati gba talkless of pe igba ti won lo ton o na ni won de so pe en to ba soju ko da bi e to nse yin amo de mo kini kan daju pe presently eni to ri ni je ka won eyan mo eyin te se program fun eyan ri kan pe from program te nse is not even real because te o ba wo dada eyan ri pe the way te se man daruko eni yen iyen ni won pe ni eye service because eni yen wa nbe ni oni nkan ti mo de man so fun eni yi ti mo man so fun baba wa te se program fun na ni pe ki won wa very careful lori iru awon to ba yi won ka because normally ati jekuru pe ko ton lawo so tawon to yi won ka ton ba tun try lati gbon wo e si anything that has to do with barista image to anything to ba ma tarnish image but I'm trying mo nkan te try lati se e tun fe gbe wa gun eni ni a de ni lo sibe because ati mo wi pe eni yi te so yi nipa e
Wọ́n ní voice wa echo. Ok. Hello. Ṣé ẹ gbọ́ báyìí? Wow. Ṣé ẹ gbọ́ wa báyìí? Ṣé voice wa echo mọ́? Hello. Ok. Tí voice wa echo mọ́. So as I was saying, so ẹni tí ẹ̀yin ṣe program fún, a ti máa ń sọ fún bàbá wa yìí pé kí wọ́n wà very careful nípa irú yín báyìí náà ni. Because tí a bá ń jẹ̀kuru, even gbogbo nǹkan tí ẹ̀ ń try láti ṣe, ẹ̀yin gangan tó bá jẹ́ wípé bóyá ẹ nífẹ̀ẹ́ ẹni dénúdénú, irú yín gangan ló yẹ kí ẹ máa bá wọn sọ̀rọ̀ látijọ́ yìí pé ká ti paná gbogbo kinní yìí. Now, tí bàbá wa K1 tí wọ́n bá wá síbi ọdún mẹ́wàá tí bàbá wọn, ọ̀gá wọn, tí wọ́n ṣẹ̀ ṣe fún wọn ní ẹnujọ́ mẹ́ta yìí, bàbá yìí ò ní nǹkan kan méjì tí wọ́n fẹ́ gbàjú pé wọ́n ra àlùjọ náà fúnra wọn lọ. Because ibi tí barista náà lọ, dandan ni káwọn náà lọ, bó pẹ́ bóyá. Tẹ bá dẹ̀ wo ọdún tí barista kú, bàbá yìí ti kọjá ọdún náà. Torí ẹ ni bàbá yìí náà ṣe ń wá àlùjọ náà ibi tó ń lọ. So tí K1 ń bá wá síbi ọdún mẹ́wàá barista, ẹ̀tọ́ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ ni. Tẹ bá sọ pé àwọn olórin kankan ò wá, tẹ wá ń direct gbogbo yẹn, tẹ wá ń sọ fún ẹyin olùdásílẹ̀ Fuji Oniri yẹn wí, ìgbà tó jẹ́ pé ó ní nǹkan tó ń gbà lọ́wọ́ àwọn olórin tó kù. Tó bá jẹ́ pé ẹ máa ń follow program mi, ẹ máa mọ̀ wípé gbogbo ní Fuji pátápátá èmi ò fìgbà kankan kó wọn jẹ. Bẹ́ẹ̀ ni, mo ti sọ òótọ́ bó ti yẹ kó wà. Ìjọ tí mo dẹ̀ ti ń ṣe program yìí, ẹ lè sọ wípé ó ní Fuji kan, because ẹ mention àwọn kan, ẹ mention Òṣùpá, ẹ mention Òbésèré, ẹ mention Sínàkànní, ibẹ̀ mo ti sọ pé ẹ get it wrong. Ẹ lè rí mi kí n tí ìgbó ní Fuji kankan wá sí orí platform yìí. Náà dáyé pé bóyá tí n bá gbé wọn wá, wọn ò ní wá. Yes, they will, but orí irú ìsọnu bí irú ti yín báyìí náà, òun ni à ń sá fún lórí platform yìí. Because tẹ bá ń try láti lè jẹ́ wípé ẹ̀ ń try láti wà relevant láàrin àwọn oní Fuji. The reason tẹ dẹ̀ ṣe ń sọ ilé ìtẹ́ ṣe ń àtáàkì olùdásílẹ̀ Fuji, ó lè má yé àwọn èèyàn, ó yé àwa. Because wọ́n ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́rọ́ tí ẹ ní mọ̀ ọ́ gbọ́ o. I'm sorry to say this, tẹ bá ní personal problem pẹ̀lú Òbésèré, ìyẹn ò ní pé àwa tá à ń jẹ́ kinní a máa ní personal problem pẹ̀lú ẹ̀. Maybe ìjọ tẹ ti rí pé olùdásílẹ̀ Fuji ó nídi báàdì Òbésèré àjọ lọ sí government house nìbàdàn láti lè jẹ́ pé wọ́n máa ṣe nǹkan kankan lórí barista. Òun ló dàbí ẹni pé a ti ní problem pẹ̀lú yín. But tẹ bá wá ń sọ gbogbo ohun tẹ́ ń sọ tẹ́lẹ̀ náà, ó dáa. But tó bá ti wá di pé nǹkan tẹ́ ń sọ, ìyẹn lèmi ò ní take. Nǹkan tẹ bá lè máa sọ pé olùdásílẹ̀ Fuji kò ní sòdodo torí pé ó ń rá bàbá lẹ́gbẹ̀ẹ́ ní ọ́ndà wọn tàbí ó ní nǹkan kankan tó fẹ́ gbà. No, it is not. Ẹ mọ̀ mí dáadáa, òun ló jẹ́ kí ẹ máa sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ believe pé ẹ lọ try kẹ lọ ṣe research dáadáa, kẹ dẹ̀ lọ wà wọ́n previous program tá a ti ṣe. Ẹ máa mọ̀ wípé bó bá ṣe rí bẹ́ẹ̀ lolùdásílẹ̀ Fuji, òun ló ṣe ń sọ. Bẹ́ẹ̀ ni, tẹ bá ní problem pẹ̀lú àwọn olórin tó kù, point tẹ raise, mo ti raise ẹ̀ dáadáa. Pé why must àwọn oní Fuji tó kù, why tí wọ́n á ṣe dúró di ọdún mẹ́wàá pé kí Mayegun kó ṣẹ̀ tó di pé wọ́n ṣe the right thing káwọn náà ṣẹ̀ tó sọ pé àwọn fẹ́ máa ṣe. No, we are on the same page on that. But kí wọ́n máa sọ wípé bóyá kinní kankan kan olùdásílẹ̀ Fuji, kinní kan ní kankan tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí olùdásílẹ̀ Fuji lónìí. Olùdásílẹ̀ Fuji táyìn rò báyìí sọ̀rọ̀ sí, it is not me per se. Gbogbo èèyàn tó pọ̀ òun ni olùdásílẹ̀ Fuji. Gbogbo èèyàn tó pọ̀ òun ni olùdásílẹ̀ Fuji. It is not pé tẹ wá ń sọ pé kinní kan pé a lot of èdè tẹ pé gbogbo ẹ̀ ni mo gbọ́, mo dẹ̀ dákẹ́ síbẹ̀. Babatunde Usman, Ajami never attacked you on the program today, please. And besides that, you never mentioned. I don't know, that is, it might be your own opinion, but ever lo wo dada, I was there too. Bẹ́ẹ̀ni, I was there. Kò dẹ̀ kí n jẹ́ kó bóyá èmi náà attack wọn. But lórí àwọn nǹkan tí wọ́n sọ, òun ni mo kàn ń try
lakon ti call you want to order pe oludasile fuji o ni owo kankan to fe gba ni eh ni owo oni fuji kankan be ni even en ta won stop ten to je bi eyan to je pe en tele iyen to je baba wa wasiu baba wa wasiu alide mayegun nigba ta won o ba ti le lowo ti won le funru mi mi o ro ko ni fuji kankan won ni owo kankan ti won le so pe boya awon e de tun bere e ni kini ise oludasile fuji pe kini itumo oludasile fuji ta gbe kale ta le so oto emi aba yi soro npa e oludasile fuji wa fun lati le ma promote wa rere gbogbo igbesi aye rere gbogbo nkan to ni ise pelu e to ni fuji kankan fun ra e to nse are Dr. Sikiru Ayinde Olambi won ninu agbaje lola balogun barusati o ni oludasile fuji wa fun even te ba wo gan gbogbo eyi kan te nsoro pe mo barista dada eyan ti ri from gbogbo be se play awon ri barista gan pe few o ni nkan ti e mo nipa barista e really mo anything that has to barista that has to do with barista at all e kan try la kan ti fe mu bi o de really binu si yen barista na ti so pe gbogbo en to ba fi se program patapata gbogbo won na lo ma fi la bi o de eyi na en try lati tap from albarika to wa lara are Dr. Sikiru Ayinde barista ni so mi o ri anything kankan to ni se pe boya o bi wa ninu ato but e ba n try lati se be ni te ba n try lati se e make sure pe e se in such a way to je pe ko ni wa controversial be ni e ti kokko bere e play orin kan ni bi jeta e so wipe ayila omo wura o n lo kokko kan fuji ko to di wipe barista bere seget iye le ti ko bere ni jeta bi jowo nbe yen tawo eyan de n ba yi so lori platform pe ayila o ko fuji bi pe nkan ti o mi ni pe fuji fuja pe awon to ba gba fe but en try lati je ki awon eyan e fe ma twist the brain awon eyan nkan te try lati se ni pe e tun fe ma mu awon eyan lati le ma tako odo awon eyan na tako barista lori platform pe o ko lo da fuji sile o lo dagba sile o ko lo se kini kan lo se awon kan pe awon kan tin ko bayi lagbon ti e ti ko fuji ko to di pa awon eyan so fun yi pe e ma je ki gbogbo kini yi pe ko tun di problem but gege bi agbalagba ta de ri yi pe bo pe boya ibi ti barista lo eyi na lo tori gba ti barista ba ku ni 60 plus eyi na ti wo 60 ni odun yi iyen bi pe eyi na ti n wo ibi ti barista lo te ba de ti pe 60 nsiyi gbogbo nkan to ma ma mu irorun ba agole fuji tabi to ma ma mu rorun ba gbogbo olu generally ohun ni o ye ki e ma se ko kii se wipe boya e se tun ma ma se show to se tun ma ma to se tun ma ma di pe boya o tun ma ma da problem sile iyen ikan number 2 e bere eni oludasile fuji pe kini o fa ti Sunny Ade baba wa Sunny Ade ti won o se wa si ibi oku are Dr. Sikiru Ayinde Olambi won ninu balogun Barusati MFR. Anyway, it is now left to Baba wa Sunny Ade lati answer yen. But gbogbo eyan mo wipe oju ta wa le fi wo o ni wipe se mo pe barista o jade from nowhere o de le opolopo bi ere seriously bedi won de so pe a ju won o se wi lejo ija ilara ko ton boro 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 but won o ki n gbo buburu ni enu abo re but the statement te so te de so pe da yi loju o ni mo fe correct beni ti e ba le so wi pe tori pe barista pe Sunny o lo ore mi fun Sunny ninu one of his albums o ni o je ki Sunny Ade le wa si bi beria barista to me iyen wa very very childish bẹẹni mi o mọ bẹẹ ṣe close mọ baba wa Sunny to
mi o de mo bi eyin gan be se even te ba ti e close mo baba wa son ni ti baba wa son ni ba so ru yen fun yin o ye ke yin le yin won le kono ni pe won o ki so ru e sita toklet so pe baba wa son ni go wa so ru e sita eyin te wa je bi baba 60 le wa le ma so ru yen lori platform pe tori pe barista pe son ni ni ore nigba to de pe obe ni baba e ni o je ki son ni le wa si bi oku barista ah oro yen o hun ejo e so fa mo eyan pe e so be mo ato e so be because ko si en to ma gbo iru oro yen ti won ma ri wi pe oro to je pe o di be ni akapun ni be ni ko ti e ki se pe lenu agbalagba ti ko ti e ki se pe omode even omode to ti e jo omode biru ti wa bayi gan a le so ru e jade be ni e jo tori Olorun e try ke withdraw statement yen then ni eleketa e so ninu one of your shows pe e si insist le lori pe ti barista pe ti omo wura o ba ti ku barista o le goke but to ba je pe e ti wa to to be se so pe ti wa lataye josi e ma mo pe oju ayilomo wura o ni are Dr. Sikiru Aide agbaje lola lo tin gbe so many things se be ni o tin se so many things o ti lo si London be ni o ti lo si America gan be ni o ti lo si Disney World o de ti gbe a lot of things se so te ba wa so yen barista ti ni office to je ko ti e ti ni secretary ninu gbogbo awon to nko ni patapata to de ti je pe gbogbo awon eyan but e ba so yen ara pe barista o ti relevant ni oju aye baba wa yi lomo wura o na ni wi pe gbogbo awon to je bi big supporters big fans to wa leyin ayi lomo wura gbogbo won ti n pada si eyin are Dr. Sikiru Aide barista iru won na ni baba wa meji dade Wasiu ati Latif meji dade won ti kuro leyin baba wa Ayila won ti pada seyin Ayide iru won na ni baba wa Abiola Ogundokun won ti kuro leyin baba wa Ayila won ti wa seyin Ayide iru bo won na ni Adebayo Success ta ba be sneaker won so ti barista ba ti le ma achieve so many things ni gbogbo igba yen ni aye igba ti Ayila wa around ki wa ni nkan te fe ma so wi pe Ayila o ba ku Ayide o le goke ko ri be rara nkan te mi kan so na ni pe Olorun lo mo bo se sise nkan to ye ke ma so ni wi pe Olorun didi ma asiko to mu baba wa ilomo wura lo because ti baba wa ilomo wura ti won ba si wa ni odun mewa seyin ti barista ku debi pe 20 years ago kan to pa awon meji jo nse kini won le ma gbo apala kankan mo ibi te de ti ma mo en to lo nke e so ye eyan to continue apala mo ni aye ta wa yi ke wa wo ye eyan to nko fuji iyen le fi ma mo en to lo nke yato si ibe le ti ma mo oga te ba so pe nu awon to jade ninu fuji iru won ni baba wa K1 Mayegun iru won ni Adewale Ayuba iru won lo besere Saidi Osupa Pasuma Atawewe Muri Tonga Sina Kondi e wa so ninu gbogbo awon te so yi e so yi tori ori to se to fi le omo lowo nu won ki wa le wa so te ma wa so wi pe are Dr. Sikiru Aide barista Olorun o ke ju gbogbo awon olori to ku lo te ba so wi pe barista o ru ti so ni ade ibe mu fi mo wi pe gege bi agbalagba te so pe e ti pe ni enu ita e ti pe lenu faji e ma mo pe ninu olori to fi iba fun awon eyan ju ni aye to ju are Dr. Sikiru Aide barista lo ko si o fi iba fawon to ba nwaju o fi fawon ti won do je dede o tun fi iba fawon to nbo leyin so te ba wa le so pe barista na ti se kini ri ipo na ti rudu sawon kan ri o ti bu awon kan ri e beru Olorun
because taba continue ba yi taba nso ti e ba gbo o ma ma to time to je pe te ba se nso nkan ti o ri si baba yi fun re lo ma ma fo yin ni eti because awa ti so fun yin titi pe ke ma ri binu olohun barista pon yin le titi o fi ba fun gbogbo awon to ye ko fi ba fun ki wa le tun fe je ko ma gbaje lo latun se nigbati iru yin te ba je bi omo Ibadan te ba jade sita te wan bring down e to je ogo ilu te ti jade because ton ba nso wi pe one of the greatest song of Ibadan oni are Dr. Sikiru Ayinde barista wa ti iru yin ba de wa te so pe wa lati Ibadan because for collective wa e to ba de wa ni foko won ti ri wi pe eyan to je pe o wa lati Ibadan gidigidi ni be ti e claim pe Ibadan collective wa mo Olorun Oba o ti da national ID card Ibadan fun yin wa ko to di pe kini everybody mo pe oju lo wo omo Ibadan ni so te ba tun wa ri omo Ibadan to je pe o nsorire ni oju aye e te se titi te pe gan e titi to fi lo to tun wa lo to na te ri se ri bi ni bi to nse tinu tun wa bi yin te wa try lati play oni barista lati tun ma takuku e iyen la wa oni gba te ba nwo beni baba wa san ni ade odun to gba lowo barista ko odun meji bo gbogbo jo ti barista ba ri san ni o ma ndo bale ni ti o ba do bale o ma oge afun ni aponle beni o ma fun ni aponle gidigidi gan baba wa are Dr. Sikiru Ayinde barista de ni odun ti won gba lowo baba wa Kolinti ko ki so odun meji ko ki so odun meta mo o de si pe baba wa Kolinti ni ore di ojo ku beni so tawa ni e fe so wi pe o ni respect ju because gbogbo se oyin igba ti mo wo na mo ri pe o ti wa 230 ju o ti wa 230 te ba mo ko fe fi barista se program e se in such a way to je wi pe awon eyan wo ba pe ah no pe you are really pe en really se show nipa barista ko ki se pe ke ma tun fi da wahala sile pe barista o respect son ni barista o se kini kan e so ninu olori to wa ni gbogbo Nigeria yi to respect awon eyan to are Dr. Sikiru Ayinde barista even not olori nikan olori melo le ma ri kan to e ko ma ri komona to je pe lori kini e a ma tun pe won pejo e foriji mi nitori Olorun Oba e daruko lori be to yato si are Dr. Sikiru Ayinde barista so e ma ma je ka ma mu atamo atamo eni ninu orin kan ti pe barista ki so ni o so pe ore mi ni pe iyen lo bi so ninu ni o je ko wa si bi beria barista that is too petty o wa very very petty and very very annoying very very annoying mo de mo pe at the end of the day baba wa K1 won ran yin ni iru ise te yin je yi be ni a mo yi pe gbogbo e to ba ti loruko won ma ni orisirisi iru yin na legbe a de mo pe ti o ba di lola na ti ke wa ba pe ki awon na ba lo sibi tagba nre ko lohun je ki olohun ba ko ba fun won lemi gugun dada ko lohun fun won lemi gugun ton ba pe na ton ba lo iru yin a pada because a mo wi ko lori kan na olori kan ni e tele titi ko to di pe ni problem pelu lori yen ke se to ri verse pada wa sodo baba wa ke wa so don't to your long omo yin la je e ma ma te ba nse e ma ma daruko wa lori program yin pe kini kan oludasile fuji se gba oludasile fuji se awo te ba ni any personal problem pelu oludasile fuji e come out e ma ma hide sonda pe e se any program kankan be ni lojo to pipe le sa ti mo awa oni tara yin se long kaka be a ma tara yin sin lohun be ni tori e ton ba so wi pe it is not gogo it is not gogo agbalagba o na lo mo oye wo be ni it is not gogo agbalagba lo mo oye wo but awa mo wi pe ibi to ye yin mo ibi to ye yin mo le so si yen o la kan fe fi ye yin pe e jon tori Olorun e mo nkan ti e se nipa yen now e de tun so eni gbogbo awon oni fuji won o wa si fuji chamber
Benny, anyone was in footy chamber. Any walk on law, where Ibaton Wada, anybody about our K1, Timoda, Fuji, Violet, a ship, but no, any Fuji or Quira. Anybody want that Fuji or Quira, Zile, Pego Bang, only one lossy bed. If you told your money, okay, say Fuji or Quira. Opera, ni Fuji Opera, could a king say Baba K1, no da Zile, Benny, I want Conno da Zile, ni Victoria Island. And I'm not gonna even say more than that. Because more pe more you too much. On lo je so because don't about it pe be se pe kan pe fuji opira. Eyan ti ri pe really mo nkan ti won se ni be. So ma fe je ke lo find out nkan ti won se ni be. So ibi ko ma so yen fun yin. But te ba so pa won ni fuji to ku won o wa si bi fuji chamber. Ko ki se oludasile fuji o lo ma wo won wa. What we are promoting here is eto je baba won baba fuji patapata kavata oni te yin o ba de so pe kilo de ti won o se wa se be yin o so pe sumo barista omo ibadan le de pe ra yin kilo de ta yin o se wa eyin o wa now e kan le joko ka bi kan ke be ni ma ju awon oko kan or something pe boya gbate se para si london e ti bere se but te ba fe se show ejo e te ko lu da sile fuji out of your show sir. E se gidi kan ni o Oluwa je pe fun wa baba wa ayo jami Olorun ba koni ti igba yi ni owo wa bayi oye imo lakai teyan fi se nkan teyan fi tun nkan se Oluwa tun ba wa jogo e fun yin ju bayi lo Ola laula wala kuata ila billahi la yazim ma de be awon eyan na kon ba wa se ina ata ina kan fun yin so da gogo oye ti Olorun ba o ti fi ye yi ko lo ba ko to ba wa fi ye yi e ba wa se na ti na kan fun baba wa ayo jami o ko lo won ba ko tun ba wa iya kini won bismillahir rahmanir rahim na ti na kal ka sara fasali bi rabbika waliari ino sha ni aka bu ala ta o se e je ka te su waju ninu ni ko ti aka bo alomori wa sayo ko se ni to morin wa saye Talomori wasa yo, useni tomori wasa ye. Nigba ya na bi ojise ni won tin korin, awon eyan gidi. Awon fasa si pelu umu ibi o bi won tin korin eyan na bi mani ti won. Ebun Olorun loke tala adele aye laba awa wa wo ko orin ni. Nile ayinde, ni music theater mi ayinde oni bi torin gbe ti mi ni gun. Tam fogbon morin to gba fe. Program lenin
ẹgbẹ́tò Alhaji Musa Hamzat ló ń sọ̀rọ̀ láti Ìbàdàn. Ẹ̀wọ́, Ọlọ́run sàánú wa, Ọlọ́run gbàdúrà wa. Ẹ̀wọ́, Ọlọ́run a máa fún yín ètò ìṣíwọ́, Ọlọ́run dẹ̀ máa fún yín ní àlàáfíà tó péye. Ẹ rí mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ Ayọ̀já Newton sọ yẹn. Ẹ jọ̀ èmi ó kàn bẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ orú wọn ẹ má máa fún wọn ní ààyè àti máa sọ̀rọ̀. Tí ẹ bá ti ń sọ̀rọ̀ tẹ́ ẹ fún wọn lésì, ẹ ti ń fún wọn láyé nìyẹn. Wọ́n kàn ẹ kàn ń pè lágbàlagbà ni, kò ń ságbàlagbà kankan tó rẹpẹtẹ. Ẹgbẹ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí, almost ẹgbẹ́ lájọ máa jẹ́. Now, and ọ̀pọ̀lọpọ̀ ẹ bá ti rẹ́ni tó bá ti ń jẹjẹkújẹ láti kékeré. Mo gbọ́ wọ́n ti máa ń rí lágbàlagbà nìyẹn. Ẹ ṣe mọ̀ pé ẹyọkan lọ́lọ́run máa ń lò láti fi yíyàn padà. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Ọlọ́run lè sọ pé olùdásílẹ̀ Fújì lọ́lọ́run máa lò fún wọn láti lè jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ìyẹn náà lè tó wà fún. Ṣé mọ̀ pé Ọlọ́run ojú òjẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń ṣe kinní nǹkan tí ò yé wọn àwa kàn máa fi ń yé wọn ni. So tá a bá sọ wípé tí wọ́n bá ń ṣe báyẹn náà téèyàn ò bá jẹ́ kí wọ́n mọ̀ tàbí bóyá téèyàn ò bá lè try láti lè jẹ́ pé kí wọ́n mọ̀. Èmi náà mọ̀ pé láti ṣe ó dá bẹ́ẹ̀ni àtòjú lọ ẹ̀yìn náà rí yàtọ̀. Tó bá pín wọn ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ̀yìn náà rí yàtọ̀ because ẹni tí wọ́n tẹ̀lé yìí náà tí wọ́n ń ṣe kinní kan ọdún mẹ́ta ni bàbá wa ké wà ń gbà ní ọwọ́ wọn. Lọ́wọ́ rẹ̀ àbí. So àwọn náà dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé èmi ọ̀sán ìgan bíi bí áfítàtìrì ni mò ń wo ni mo kàn ń wà lórí ẹni mò ń wo prógámù wọn ni gbọ́ lè tán bẹ̀rẹ̀ wàhálà. Mo ti ń ka àwọn ọ̀rọ̀ ẹ̀ bíjọ́ mẹ́rin sẹ́yìn tó ń sọ pé ẹ̀yìn àìbàyàn lọ́mọ wúrà ká ló wà láyé ìbàdàn èdè rìn nílé yìí ni. Àyìn lọ́mọ lójú rẹ̀ ni ìbàdàn ti lọ ó ti ń lọ àjíjẹ́ ìbíjẹ́ mẹ́ta lójú ẹ̀ ó lọ London ó lọ Amẹ́ríkà ó wà láyé ìgbà náà kò sì sin kò rí kankan sí sí. Ẹyin tọ́lọ̀ ń bá fẹ́ gbé dìde tí mo gbé ní òní lajú ẹ̀ lẹ́rìí tọ́lọ̀ ó ti gbé dìde. Tẹ bá nífẹ̀ẹ́ rẹ̀ Dr. Sikora Idibadi sá. Ojúlówó ọmọ. Tẹ bá rí irú nǹkan báyẹn náà àdúrà lẹ máa bá ṣe fún bàbá wa Ayọ̀já Mio. Ẹ ní kọ̀dé mu wọn rápẹ́tìlì. Gbogbo bẹ bá ti láàárọ̀ tó bá jẹ́ pé bí iná àti iná náà ni tàbí bí kúlẹ̀ àgbà kan. Ọ̀tọ́ ba èyàn ó máa wé sí náà èyàn ò lè máa wé sí náà tẹ́lẹ̀ lórí àwọn eléyìí àwọn èyàn ò ní kan sí. Barista náà ṣe fáwọn ọ̀tá ìnáwó barista náà dẹ̀ ṣe fáwọn tó mọ̀ pé kinní ṣe rí àwọn barista ó ra ọ̀pọ̀lọpọ̀ padà tí wọ́n ti ń sọnù bẹ́ẹ̀ni wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ padà. So tẹ́ bá ń sọ pé ẹ fẹ́ fi wọ́n sílẹ̀ báyẹn kò dá àṣẹ pé bàbá ẹnìkan náà ni wọ́n dẹ̀ tún jẹ́ bí grandpa ẹnìkan náà torí kò sí àwọn ọmọ wọn náà ti máa bímọ. So tí wọ́n bá wà ẹ mọ̀ pé it's not even the kind of easy thing. Tó bá yẹ pé bóyá ẹ wá ń condemn wọn títí àwọn náà sì yìí ìgbà mélòó ni wọ́n fi ń wo kinní irú ẹ̀ mọ̀ tí barista bá kú ní 60 something 60 náà làwọn náà wọ̀ yìí. So àwọn náà ti wọ ibi tí barista ń lọ. So tẹ́ ẹ bá yẹ kó wá yẹn tàbí tẹ́ ẹ bá fi àdúrà pé gbogbo àìṣedéédé tó wà ní kí wọ́n pé kọ́lọ́n bá wa ti síta. Ọlọ́run ó máa gbà fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní dá yín láàmú. Ọpọlọ dẹ́ fi ń ṣe Ọlọ́run ò ní gbà lórí yín. Nípa mo appreciate yín gan. Ẹ pẹ́lẹ́ ó dá o. Àlejò tá a máa gbé wálé nìyí. Àwọn náà ní nǹkan tó wà very interesting láti bá wa sọ nípa rẹ̀ Dr. Sikora Idibadi sá. Hello. Salam alaikum. Ami alaikum salam wa rahmatullahi wa barakatuh. Báwo ni ọ̀tọ́ bá? Ẹ ra o, Agbákí, aṣíwájú ti wa káfàtà. A kú ètò. Àwa mà nìyẹn o. Ẹ pẹ̀lẹ́. Yes sir. Yà, mo pe ajọ́ ohun ètò yẹn lọ́sàn-án ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Number one. Èmi náà fèsì fún ẹ̀gbọ́n Ayọ̀ lórí program tí ẹ sọ yẹn. Ẹ̀ẹ́dẹ̀rì sẹ́pẹ́ lórí program yẹn náà mo ti ṣàlàyé àwọn nǹkan tí ò yé wọn fún wọn. Bẹ́ẹ̀gbọ́n Ayọ̀ ṣe ìwà yẹn nísìnyí lórí tí Sinks ní Adé mo ṣàlàyé nǹkan fún wọn. Mo ní gbogbo ọ̀nà láti jọ pé tí n bá pe ẹ̀gbọ́n Ayọ̀ ní ọ̀rẹ́ mi ó tọ́ sí mi lẹ́nu. At the same time, gbé ẹ lójú mi lọ tí mo fún respect. Mo mọ̀ pé wọ́n jù mí lọ àjọ wa láti Ìbàdàn ni mo bọ̀wọ̀ yẹ fún wọn. Bẹ́ẹ̀ tí bá tún fẹ́ wò pé we are member of the same club. Tá a jọ wà ní ẹgbẹ́ kan náà
ti ma to so po re mi ntenu mi tun gba ni gege bi omo yoruba wa but ntem kan be ke ja lo lakaye ti mo be ke je ka lo mo ro pe oton ba me and you have talked this thing before you come on program se ri awon kan wa e je pe nijo ti won pari ija tan nigba ti won ba wa soro tan mi o ka kun ja agboye ti baba wo bi pe wa mayegun instead baba wa mayegun won soro kan ti emi de mu se owo otun ati mo mu se owo osi ti o je fi jeun ni nge bi en to je superstar to de ti mo nipa crisis management of crisis e je ka at the end of the day mayegun so nkankan fun gbogbo wa ni do ye pe ki se odo yin nikan o ateyin te je atawa te je ti baba won atawon to je ta won inu awon ko ni do je o pari o won si to fe ma da wa laale awon mo npa nsi that is agbalagba you ma pe nessa sport 13 so le no awon ko wo pa o ma ni asla re ta won ti wa to fe ma da ru itori inu won ma dun si e ma da won e ma fesi o mo rara mo oro yen si owo esi iyan ni mo fe pe e ma gbo mi o tu you have all the time to be on your program and do the program ise gbo ije ni mo fe ni mo fe ke je ka dimu pe awon kan si wa ni da to ye pe lori kini gbo ta won so ni pe je gbe ku bi wahala ye se gbo kini gan ko mo ko ka se ni be pe lodo ni won fe ki won le ma roro so olaki to fa di bi ba fa dress ma yo okay awon ni ki won wo pe nta mo ka pe ma so ya ba fe sakala e o be ma fe so kale do sakala o do so kulo o so kulo o de to start do mo ba de e do mo ba re you have your right lati to ba wu e ko pa do do ase ya ba pe ki ka ma pe e o ko pa mi o se mi. You don't need it. Eh, baba wa barista. Baba wa barista. Eh, ma kwa rele la wana kan. Do whatever you want to do. Stay where you want to stay. Barista don't need lucky like, anybody lucky like, stay pelu. Look at that as a legacy barista. We are celebrating achievement. Great achievement. Let's celebrate. Get back and see barista. Barista is already great. Check it. It's not your family saying anything. Eh, ma jeki. Okay. You have addressed it, but. Ti eba lo se ori program wala. Lo se anything. Lati provoke that. Make it kan. Just let him go anything from me. Woman, yeah, we are talking to me. No, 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 no. In the next row, yes, LA. Now, I told you, promoter, gun. I'm promoter. London. I know. I want top promoter. Tell me, you can buy, come by. Everybody have realized the peace. I'm not going to put your presence in. It's a program from Fuma to those people. Kodi kan won pe awon ni Fuji eh won wa lo bi kan won lo bi kan won lo bi kan awon pe crisis pe awon ko lo a le soro a le a ko nigba ti ke won lo si kini a ba ke wa a ba ta won lo Fuji se ba won lo ti ba on to so follow that we have emi o ti e blame won lori yen because won o mo tun mo e tori e ni won se pe ni opera so Ayo Jamil, which he knows, which he has called me personally and said we have discussed it. Even when he made the move to settle the peace in last year, Balaji Bashi at our canino London last year when they want to come to London, that coffee and your joy. He was the one that interact with me about it. Oh, my stand you are, only stand you are, and your canoe, relation we have, it has been said to by that is with the creator. I know that thing. You talk about who you're not here. Yeah, I can't come to Bali. Start Bali. Start myself. Get me a lot of that. Bali, what you say? Man, so if I buy a lot more, I'll come to Fuji. Tell me, go to the Bali. Start and come. You buy this. You buy what you need. Share what you tell me. Hey, come on. Any yo le mu agun ke wa won ko si bo se le se won le mu agun ke wa nkan te bi ko nso fun wa ni pe te ba wo dada oro won fadua emi nbe awon eyan ni pe ko won ba wa fun won ni awon adua kokan
so that gbogbo nkan ti kini te ba wo na late iwa na pe oro won go kini jo ko kin bata ye mu nigba mi o ni nkan te mi so not that pe boya we are trying to bring mayegun back into this city. No because mayegun re ni ni se bo se ri ni e sa okay ko si problem o da bo to ba akweto. Hello. Hello. Hello, that's Fuji. Hello, sir. Hey, Kujo Meji. How are you? Gbogbo program yin la nti follow up o. E se gan ni sir. Olorun o salekun anu re. I'm one of the fans ni Kalaba. Awa la gba la gbare sa lo Kalaba ngba yen. E se gan ni o. Udon gbon gbon gbon. So Olorun a wa pelu wa. Amen. Olanaju mama e fu eto na. Bo a fe jeri si oro ti Alhaji Badu so. Alhaji Badu wo. Okay. Ile ami ni wo. Okay. Wo wo program won. Gbogbo ti Alhaji Badu so. Oto ni ajo gbe osogbo ngba yen ni lodo Adeleke. Okay. Oglan company ti won so nipa re ti Alabare sa ni ko yo ko awon ko bi chairman. Kose iti mi o mo se ba ti so wa Alhaji Badu pe Alhaji Tunde Ilorin wow ti won jo pe pelu ti won jo gbe pelu awon Gland Limited so a jo nsori bed kan na gbogbo wa ni Atalaji Fataya Kepade to se ti won da ko tun se se jiri yen gbogbo wa jo gbe ni so Alhaji Badu start the last party won temi attend lo sogbo won perform wonder kan be to je pe te ba tun bere lowo Alhaji Badu awon kan wa to je pe mo fe ke wa kan engineer lasun o si chelsea ni iwo abu ni won pe laburu Alhaji to ja ara won aburu Alhaji Balista ngba yen won wa wa si party kan ni osogbo won ti ni isale osun Alhaji wa so fun wa pe ojo to su yo ro o ipe but won fa won laye kawo sere di time bayi awa wa ta wa joko ti won wa wo ni to wa fun won ni message yen ari se e ma pe eni so kan kan fun yin to ya wa lenu njo yen every time ta la ji dagangan olohun ba ngbo bojo yen se bere time yen ni e bojo yen se time gaga talaji ni won pa won da o na lojo yen be le olohun ba ngbo mo fi olohun bura fun yin emi nikan ko mo wa nbe emi o ni gaga bi kan talaji Badu so awa ta close malaji po but through awon Alhaji Badu atawon apro won engineer lasun le mi fi malaji omo lorin le mi but Kalaba le mi pelu Alhaji ti koko pade la koko jojo ko soro ni hotel ti won fi won si so gbogbo kan to wa sele gbogbo eyanyan ko se itari time yen lojo yen bere gangan e bere lowo engineer lasun o se test ni wo anybody te ba mo e ba bere ni iwo wipe engineer lasun to se test ina ni oro yen sele e to wa pe lo wa Alhaji Badu wipe se won mu Alhaji Tunde Agbare re so ko si gbogbo nkan ta Alhaji Badu sa se o se pelu anu ni so oro won ma nja mi lenu because injo tun mo ma ri won last ile won la lo gbogbo wa gbogbo oro ta Alhaji ba wa so oro beru Olorun ni so gbogbo nkan teyan wa nti laye teyan ba nwo oro won atawon plate ti won ti se eyo ko se nbe eyo ra nu gba nbe to je pe eyan ma fi ranti so gbogbo nkan teyan ba wa ti eyan ba so ngba ti mo wo kini Alhaji Badu mo ni a mo ni eyin o si nbe but gbogbo ta Alhaji Badu so wallahi ta lai oto ni gbogbo nkan ti o ni ba Alhaji lo ko je yo sa fun eyan mo yi pe bi baba yi ba wa se osogbo ati ri governor ngba yen o le
Eni to toro profanda awa mo ni eni to toro profanda ninu awon ilere ye. But bari so wa sijo kan ri ko wa so ipe nkan bayi lo je un logun ko si. Eji so kankan fun ile ni. Padita ni access si awon governor kan laye ologun ni Ibadan. Tawon abro won ma ngba se lowo e. Alaje Olohun lo. So Alaje si lo. Eni yen tun lan se tun ran awon abro won, awon la ila lasun yen ti won. Alaje le oda ma gbo ma lo. Ati mo nkan talaje yen apo. Koko won mo baje ni. So Olohun ni ba wa je. Olohun ni ba wa. Eni talaje ba du ofin ni number awon engineer lasun. Okay. O ti se ti ti ni wo eh o se ti ti ni wo aburo family ni won je pelu Alaje ohun awon na mo awon na ti en gbo wa bawo na wa lori platform Alaje Badu mo mi awon na wa lori Alaje Badu eh inu mi du ipe amara wa dada e ba ti so pe Alaje Tunde Lorin ti mo jo gbe pelu awon clan Alaje go ti ma gbo bi se nsoro nitori won da point mi ma. So Olorun o wa pelu wa mo ma ngbadun eto yin gan mo ngbadun eto yin gan Olorun o wa pelu yin but if e ketra lati gbe jina lasun na wa nitori won close eh won close ma Alaje gan won close ma Alaje gan so lagbara lo be ba ke ti so fa Alaje Badu bi se soro yi won fun yin ni number Alaje won fun yin ni number won eh Olorun o wa pelu yin Ilorin le mi wa mo ti ku ni Port Harcourt so mo ngba to yin gan Olorun a wa pelu yin e se gan ni. Okay, thank you. Ah e je ki a ma ba eto bo e jo e ma ti pe mo a ti ni pe ki loruko en si yi e je ki a rora ma ba eto bo. O fun mi lo wa inde o. O fun mi la ma bi a inde o. O fun mi la a fe inde Olorun pa mi la be. O se Olorun. O fun mi ni wa re le pelu teri ba temi tope. O se Olorun. E si ma pe a to ma gbe alejo wa wole si yi for today segbo e ma binu e si ma like lati pe wole e ja ka fi eleyi na ka fi welcome baba wa si ori platform yi. So thank God pe is now one of our fans baba wa Ayo Jamiu be ni ki Olorun oba ki o je ki a ri yin pe e se gidi gan ni inu wa na de du pe gbogbo nkan ti ko ye yin tele te ti gbo loni nsin yi e ma se awon atunse kokan ni ori e. Because ojo o ni awa a de be ni kokan se ota ato gbogbo nkan ti ko ye yin o na lati je ki e realize Olorun a de je ki a ri yin pe iyen baba wa Ayo Jamiu omo won ni Ibadan eleda barista a gbe yin na to ba ti je pe e ti so nkan kokan tele to je pe o ku die ka to a mo pe eyin na e ni anfani lati fi se atunse le won lori. Okay, Ibadan agbe yi o baba wa Ayo Jamiu ati so fa awon eyan wa pe e ma ti pe nsin yi e je ka ma abide by the rules e jo se gbo to ba ti to time ti e ma pe a ma je ki e mo to ra to ma gbe alejo wole se gbo tori ajo ajo ayo dino amenu. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ pégbà tí gbogbo àwọn olórin àtijọ́ tí gbogbo wọn ń wo agbára ayé lọ́tún lọ́sì níwájú lẹ́yìn ààrẹ Dr. Sikiru Ayinde Barrister òun náà wà lára àwọn tó jẹ́ wípé
won ba won don wo dada ko so lori ti o don wo bo barista wa wo bayi pe nkan kan wa to je pe oju agbara aye lo ohun wa pada o sare to awon afa lo won fun ni imo won gbe Quran le lowo o mo Quran o mo itumo e o wa sumo Olorun titi titi o wa toro atuboton lowo Olorun titi titi pe to n ba nbe ni aye ko won ma se copy un to won ba tun si be mo ko ma jeran un ohun lo wa fa titi titi. That is the only weapon ti are Dr. Sikiru Ayinde Barista to fi battle gugu awon ota patapata gugu awon olori patapata to wu ko le fe doju ija ko weapon ti barista lo ko wa si ninu opolopo awon olori to wa ni asiri weapon yen lowo ko sinu opolopo awon olori to sumo awon afa ko sinu opolopo awon olori to gbe alquran to de mo tinu ti fun tejo e to je bi weapon to je pe ohun lo ma ba onikaluku wa yojo ale sasanu won lo wa ni nkan ti barista o ma gbaje lola to tun fi ju gogo won lo niye gogo awon olori patapata ki olorun oba ko ba wa se ike ati ike fun oba ori kafata ni alujo na be ni lele abede ile ya na o sa ti o ki sala ko si oba oba ki fi gba obo kon ninu pari iforowero pelu alejo wa ta to ma pe wole laipe ani o to bi kokon o we agba o to bi kokon pe se so ta la ta be idire akoko guna opo to jata idire akoko guna alola to bi kokon o we agba o to bi kokon pe se so ta la ta be idire kan to wa ni gbogbo agbaye ti o ma binu waye ti ko ti fi kan ni ko si nkan te le fe so nipa oro igbesi aye ti barista o fi kan ni ko possible atu won ka bi won pe pa na Sikiru omo abi omo onisemo
àwọn tí wọ́n sọ ńgbà náà pé wọ́n kọ wéré wéré pátá gbogbo wọn ni ààrẹ dr sikiru ayinde barista gbogbo wọn ló fi ìbà fún ẹ wá sọ nínú olórin tó jẹ́ pé ó junior sáwọn bàbá bàbá yìí tẹ gbọ́ nínú rẹ́kọ̀dù ẹ̀ tó ki gbogbo wọn látòkè délẹ̀ gbogbo bí wéré ṣe jẹ́ tó ju ààrẹ dr sikiru ayinde barista lọ tí wọ́n bá ń sọ pé olórin tó tẹrí ba jù tó tó ààrẹ dr sikiru ayinde barista èmi ò tí ì rí but ẹ̀yìn èèyàn bá ti rí ẹ lè jẹ́ ká mọ̀ ká dẹ̀ kọ́ńpì ara wọn síra wọn ká wò ó tó gbéwọ̀n ju ara wọn lọ ẹ wo bí barista bó ṣe ń fi ìbà fún gbogbo àwọn ajíwéré ibùn gbogbo àwọn tó jẹ́ new generation kan tí kò wọ́n pa orúkọ àwọn ajíwéré tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ ẹnu barista láti kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ ni ìyẹn ni wípé ọlọ́run jogún ìwà ọlọ́run jogún sùúrù ìrẹ̀wẹ̀ ìtẹ́ríba ọkàn gbogbo nǹkan tẹ̀lé bà tí kò téèyàn fi ń jẹ́ ọmọlúàbí ilé ayé òun lọ́lọ́run jogún fún ààrẹ dr sikiru ayinde barista tí kò dẹ̀ jogún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó kù bẹ́ẹ̀ ni a máa ń sọ kò jogún ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó kù majority tó ju ọjọ́ orí ẹ̀ lọ ọlọ́run ṣe fún tó ta bá sọ pé a gbé nǹkan kan dání barista ta gbé dání kò kí n ṣe pàrà náà jẹ́ amukun mẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé bad candidate àwọn èèyàn ò ní ìgbà lọ́wọ́ wa káàkiri gbogbo àgbáláyé ẹ̀yẹ wá wo iye èèyàn tó celebrate barista ní ibi tí ojú mọ́dé ní òní yìí kò tí ì sí olórin tó wà láàyè àbò olórin tó ti kú tí àwọn èèyàn tí wọ́n celebrate ẹ̀ tó tó ààrẹ dr sikiru ayinde barista nǹkan tá a dẹ̀ fi rán wọn létí pé àwọn tó wà láyé tó wà láàyè káwọn náà kí wọ́n tún ayé ṣe kí wọ́n touch a lot of lives so that táwọn náà bá síbẹ̀ mọ́ rẹ́kọ̀dù wọn á lè di nǹkan tó jẹ́ pé ó máa overtake ti.